níwájú lẹ́yìn òdì mo gbogbo yín káàbọ̀ sí orí ìkànnì Orísun Live TV. Mo kí yín pé ẹ káàárọ̀ ẹ káàsán ẹ káalẹ́ ní ibi gbogbo tẹ́ ẹ bá tẹ́ láǹfààní láti máa wò ìkànnì Orísun Live TV. Àjíjẹ ara yóò máa jẹun ọlọ́run nípa ìṣọ̀ṣe gbogbo wa ojú tẹ̀ fún wò àti títẹ̀ fún wò ọ̀rọ̀ òdì kò sì ní fọlá ṣe ẹ ṣeun. Orísun Live TV #1 Islamic channel jẹ́ ìkànnì tí ó wà fún oríṣiríṣi wáàsí àti ọ̀rọ̀ ẹ̀sìn látọ̀dọ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn àfáà ńláńlá jàǹkàjàǹkà tí wọ́n mọ̀ máa ṣàlàyé ọ̀rọ̀ nípa ẹ̀sìn wa. Ní báyìí ẹ bá mi subscribe sórí Orísun Live TV kí ẹ̀yin máa jẹ́ ọ̀pọ̀lọpọ̀ gbádùn àwọn fídíò tá a lọ fi síbẹ̀ lónìí ọ̀rọ̀. Ẹ bá mi like kí ẹ sì bá mi subscribe, ẹ bá mi share kí ẹ bá mi comment sórí àwọn fídíò yìí kí ṣe bẹ́ẹ̀ kẹ́tì sí. tó jẹ́ ń dá lóhùn ní pé njọ́ títí ń sáyé rẹ̀ bọ̀ ọmọ mi ìfira mi hàn òòsà ní ń sìn àmọ́gbà tó ní sòro gbogbo òòsà ló pè ọ̀làmúyù jíbú. Àlámúyù jíbú. wọ́n dá lóhùn wọ́n fún un ní ntọ́fẹ́ ọlọ́run á ní àwọn òòsà ni wọ́n kò jẹ̀bi o ntọ́fẹ́ tó béèrè ni wọ́n kò ní lọ́dọ̀ ní ojú wọn fún. Allahu akbar. Allahu akbar. Allahu akbar. Allahu akbar. Wala hawla. Wala hawla. Wala quwwata. Wala quwwata. Illa billahi al-ali al-azim. Illa billahi al-ali al-azim. Ẹ ní kọ́ lókè. Àmín. Qalat al-malaikatu ya Rabbi inna hadha sanaman dan tawilan falam tujibu. Wada'aka marratan wahidatan fa'ajabtahu. Àwọn màláíkà ni wọ́n lọ́wọ́. Àwọn tá à ní nǹkan bíi tá à ń ṣe lọ́dọ̀ ti dá wa à ń yàn àwọn kan bẹ́ẹ̀ nu wa eré ìdàrú ni wọ́n wà tó fi jọ́ àlìkí àwọn wọn ní jòkó wọ́n máa yin wọn lọ́wọ́ àwọn kan nu wa wọ́n rùkú báyìí wọ́n yin wọn lọ́wọ́ wọn ò ní dìde tí èdè jọ́ àlìkí àwọn àwọn kan nu wa wọ́n fẹ́ rí kalẹ̀ wọ́n ń ṣàfọ̀mọ́ rẹ̀ wọn ò ní gbérí kò nílẹ̀ táǹkì àmọ́ ẹ̀dẹ́ ó kọjá wa ń pè wá ní ẹrú rẹ̀ ẹni tí ọ̀ wá mọ̀ ọ́ rí tí ó sìn ọ́ rí tí ó pè ọ́ rí èyí tó pè ọ́ yìí náà ọ̀n tíráyà ni ó tíráyà ẹ̀wò ní pé bọ́yá kèsè kó gbàgbọ́ kó dáhùn ọ wá pè ọ́ lẹ́ẹ̀kan ó sì dá lóhùn lẹ́ẹ̀kan náà nígbà tó wá bẹ́ẹ̀ pè ó tó wá pè lóko tiwa ọ wá lẹ́rù rẹ̀ lóko tó gbà wá wọ́n ní olúwa wa wọ́n lọ bà wá nú jẹ́ bà wá nú jẹ́ kí ló lọ́wọ́ wá. Bàbá Allahu ya malaikati. ọlọ́wọ́ alẹ́ yìí màláíkà mi. Falamu tujibu. Bẹ́ẹ̀ni. Wada sọmọdá falamu tujibu. Bẹ́ẹ̀ni. Wàmọ́ gbọ́ ayúlẹ̀ fàríkì báyìí náà sọ̀nàmì wà sọ̀mọ́dì. Eléyìí rẹ̀ nìkan ni kò parí wọn lọ́pọ̀ tóbi. Allah. Ọlọ́run ẹ̀yin màláíkà ẹ̀ bá farabalẹ̀ kẹ́ gbọ́ di ọ̀rọ̀. Èmi kì í ṣàbòsí. Èmi ẹ̀ sì fi igbá kan bọ̀ kan nú. Gbogbo tí mo bá ṣe ó nídìí tí mo fi ṣe. Ọ farabalẹ̀ ni gbogbo tọ́lọ̀ fi ṣe pẹ̀lú rẹ̀ ó nídìí tó yẹ kó ṣe tó fi ṣe. Ìdí tó jí ó ṣe lọ àkọ́kọ́ béèrè náà. Kó lè bá a máa tó ṣe sí. Nítorí ẹ kẹ́lòmí ọ̀rẹ́ rìn sí nítorí ẹ̀sùn kú. Yóò máa wá sunkún yóò bọ̀. Nítorí ẹ̀sùn kú nítorí ọba máa tọ́lọ̀ fi ṣe ni ọmọ rẹ̀ rìn ni. Ọ̀wá yẹ lòmí tọ́yẹ kẹ́lòmí ọ̀ká sọ lẹ́nu kọ́ máa sunkún yóò máa rẹ́rìn. Tọ́yẹ kọ́ máa sunkún sí. O ti lọ sáwì àtọ́jú o ti dọ́dọ̀ àwọn sẹ́wọ̀n ní sọ tó sùn kan. Nípa àwọn ọdún pẹ̀lẹ́pẹ̀lẹ́ ẹ̀tọ́ yẹ kọ́ káwọ́ lé kọ́ máa sunkún. Àwọn sẹ́wọ̀n náà mọ̀ pé mi ráyè níjọ́ ló ti lọ kùkùrá káyìn. O tún wá rẹ́rìn díẹ̀ o tún wá rẹ́rìn. Ọ̀pọ̀n àbìdá Abdulsalami. Fakun abida lillahi bal zakiran lahu. Wala tansa anna Allah rabbaka atiyabu. Wa mustaqilan bizikri fi kulli lasatin. Wa zalika ahla bal wa zalika azabu. Dákun ìwọ tó ń bẹ́ ń bí lónìí kún ábìdá. Fakun abida lillahi bal zakiran lahu. Dákun jẹ́sìn ọlọ́run ọmọ ọ̀la. Kun abida lillahi. Ó gbẹ̀yìn olóyè wa ẹni tí ẹ bá kírun dáadáa tẹ́lẹ̀
ó ti di túláàsì ọgbọ́dọ̀ máa kí dáadáa báyìí o. Kùnà bìdánlélàyé. bí àwọn eré bá lọ déédéé tẹ́lẹ̀ ó ti dọ̀ràn yàn ọgbọ́dọ̀ máa lọ déédéé báyìí. Fàkún abìdánlélàyé. tó bá ṣe pé wọn lọ ń fọkọ tẹ́lẹ̀ tọkọ rẹ ń ṣèyàwó lè ń chéǹjì ẹ̀ látòní tìyàwó padà. Fàkún ìmọ̀ ó ti gbóyè ẹ̀sìn lè di ìyàwó padà kọ́ gbọ́kọ̀bọ́lọ́kọ̀ ọmọ sọkọ rẹ̀ gbọ́kọ̀bọ́kọ̀ padà síyàwó. Fàkún abìdánlélàyé. ẹlẹ́kùn ẹja jẹ́ni tí ọmọ ṣe lóhùn. Báyìí zákìrà làwù. síkìrì dọwọ́ wa ẹja máa lọ sáwí. Báyìí zákìrà làwù. a máa rántí ọlọ́run ní gbogbo ìgbà. Báyìí zákìrà làwù. oh serious. wọ́n ní sáwí àwọn ọlọ́dọ̀ Tìjàníyà ní onírárá Kàdíríyà ní onírárá Jàfàríyà ńkọ́ onírárá Sàṣàlíyà ńkọ́ onírárá Ìkìlàsíyà ńkọ́ onírárá Rùfàíyà ńkọ́ onírárá wọ́n tún á bí ọkọ rẹ̀ sóun ṣe Màmàdíyà sóun ní àṣàlátù náà sáàtì ó lé mi ọ̀rá yẹ gbogbo eré yìí ò yé èmi ẹsẹ̀ kankan nǹkan tí ó sì ọ́ ti dé gbogbo ẹ̀dá tí kì í ṣe nǹkan ṣe é. Àsàlátù jọ sátidé ọ̀ráyè tíjọ sọ́ndé ọ̀ráyè kùbùrá lọ́jọ́ jímọ̀ ọ̀ráyè wọ́n wá bí ọ́ wọ́n tẹ́ ẹ̀kọ́ ọmọ sunkún àwọn ará ni pé èmi ẹsẹ̀ kankan nǹkan ọ̀sìn ọ́ láìpẹ́ yìí. Fàkún abìdánlélàyé. Báyìí zákìrà làwù. wàláyé pẹ̀kọ́ gbogbo ẹni tí ọba ti máa ṣe kankan tó ọba ti wá rere kankan ṣe aburú sí ọ àmọ́ tó ọba ti ń ṣe rere bá burú bá tiẹ̀ ń bọ̀ tó bá ti rí ọkọ̀ bísí síbi kankan lọ́mọ lọ́tẹ̀. tó ọmọ pé Yorùbá ní ọwọ́ tó di rẹ̀ ní kíni tó ọba ti ń ṣe nǹkan ìtọ́fẹ́ sí ọ àtọ̀tọ́ bá dé tó bá ti bọ́ lọ́wọ́ kíní kan tí wọ́n náà ń ṣe wọ́n mọ̀ lọ́tẹ̀ lọ́mọ ọgbẹ́ni tí ó ṣe kankan tó ń kéwú. Fàkún abìdánlélàyé. Báyìí zákìrà làwù. Bọ́sí lọ́hùn bọ́ wàá yọ síkìrì lẹ̀ tó o bá ti sí nínú ìjọ abúlfáìdọ̀ lójú ọ̀nà Tìjàníyà wa ń bì tó o ti wà lọ́dọ̀ fún abúlfáìdọ̀ bàbá lálà o pupa tó o ti wà nínú Tìjàníyà àti Jàfàríyà àti wọn níbí láwùjọ yìí o àmọ́ ìtọ́ burú jù lẹ́ni tí ń ṣe tó dúró òwòsàn náà yé ìpèsè tó padà mú ọ àwọn tí wọ́n ní òbí dá fún ọ kí ní ìpadà ṣiṣẹ́ lára rẹ̀ ó gbẹ ẹni tí ń sin lóhùn tí ó sì ń máa èpè padà dànù eribu tiẹ̀ ti tẹ́ tí ò ṣe rí lọ owó tí ì ṣe rí kọ̀ má dùn ẹ̀ ẹ̀ tẹ̀sán ń sọ pé ọwọ́ àtọ̀ wo ni sẹ́jẹ́rì náà sẹ́rí kí ló ń jọ́ ọ̀nà wà yìí bẹ́ẹ̀ ọ̀bá tọ̀ wo kò lè mọ̀ kò lè má dùn ẹ̀ àwọn tá a wà ń bẹ̀ la mọ̀ ẹ̀ tí ọ̀bá ti tọ́ tí ọ̀bá mọ lázà aláìlá ìlàláwò lọ́mọ ní àbí kí ni ń ṣe wọn àbí wọ́n ya wèrè ni àbí ká ní ń ṣe wọn ni sẹ́wárí ẹ̀ tó ti tọ́ wò tó tún wá tún tọ́ rẹ̀ dà wá aburú ńláńlá ni kó ń sá kìrá dà kú. Lillahi báyìí zákìrà làwù. Kùn abìdánlélàyé. Báyìí zákìrà làwù. Wàlá tansa anna Allaha rabbaka àtìyàbù. dákun má gbàgbé pé ọba ni ọba tẹ́mi pẹ̀lú rẹ̀ ń sin ni sọ pé Allah ọba tó dùn ni ó dùn ju gbogbo tó dùn lọ jíjìnà sí tó jìnà sí ní ojú ọmọ bó ti dùn tó. Wà mọ̀ ṣẹ́gìrì bí síkìrì bí kúlì lásọ̀tì. Wàsálíkà àhàlà bali wàsálíkà àṣàbù. ṣẹ́jú sí ṣẹ́jú ni ọmọ dákọ rẹ̀ ìgbàkígbà ni ọmọ rántí rẹ̀ àsìkò sásìkò ni ọmọ gbádùn pípé. Yá màláíkàtì. Màláíkà mi. Ìsọdà ẹ̀sọ̀nàmà pàlámùyùjìbù. Wàdà ẹ̀sọ̀mọ́dà pàlámùyùjìbù. Fa ayù fáríkì bẹ́ẹ̀nà sọ̀nàmì wà sọ̀mọ́dì. Ọlọ́run màláíkà ẹ̀ bá farabalẹ̀ ẹ̀ bá bí mi. Gbé kí ló dé tí mo fi ṣe bẹ́ẹ̀ kí n sọ fún yín. Dákun àwọn tí wọn náà ń banú jẹ́ tọ́lọ̀ ṣe fún ọ̀hún. Ọba wádìí pé kí ló dé tó ṣe bẹ́ẹ̀ nù.
oni wa kullu ni'matin inda Allahi fadilun. Kullu ni'matin minhu fadilun inda Allahi fadilun wa kullu nikmatin inda Allahi adilun. Gbogbo ọ̀rẹ́ tọ́lọ̀ ń bá ṣe fún yẹn láyé Ọlọ́run gbà pé òun sọlá òun púrúfù ara òun fún ni. Gbogbo aburú tó bá wá ṣe Ọlọ́run ò mọ kankan láburú. Déédéé lòun rò sí pé ń tọ́ka lọ́rọ̀ rẹ̀ mo ti fún un. Lọ́bi já sí pé máa béèrè kí ló bí eléyìí kó tó bínú. Wọ́n dà àwọn àbá tó ń jòkó yìí. Wọ́n lè hùwà bí Ọlọ́run gbà mí. Tí wọ́n dàrú mọ́ ọ lójú. Nítorí ẹ kó o sẹ́ni pé kó o béèrè. Wọ́n làwọn màálù lágídí. Bí wọ́n máa ń ṣe wọ́n ń ṣe lọ́nu. Bí wọ́n ní wọ́n là ń jọ́ tó ọ̀sẹ̀ wọ́n lè jágbe mọ́. Wọ́n lè kí wọn kí wọ́n bá dáhùn. Wọ́n lè ní ìyá yìí ìfẹ́ rí ọ. Wọ́n bí inú kúrò lásàrá tù. Sọ́rí ìbínú tí wọ́n bí sí ọ láìsẹ̀ wọn. Ìkẹ́ kan bẹ lára rẹ tó ní ìbínú tí wọ́n mọ̀. Èsù kan tẹ̀lé ọ kí. Tí ọ̀rẹ́ mi jágbe mọ́. Wọ́n wá jágbe mọ́ bóyá yìí. Wọ́n máa wò pé kí ni máa ṣe. Kí ni máa ṣe. Ìyá dìlú. Ẹ̀rọ náà ní bàtà dẹ́kù bùrá. Ojú àwọn sẹ́wọ̀n pọ́ bẹ́ẹ̀ wọ́n ti mọ̀ nǹkan òyì ọ̀. Ìdí ti jọ́ òun gbé wa nù. Gbogbo ẹ̀yin tí wọ́n pàdé kù bùrá. Ìgbẹ́jú táwọn bá gbé wa wù lọ́ sọ̀rọ̀ yín dayọ̀. Àmọ́ kò yé ẹyin. Ẹ sì bí ẹni tó mọ̀. Fọ́sí àlù alẹ̀ síkìrì. In kuntum la ta'lamun. Sábà sọ̀nà bàbá náà mú yujibu. Ọlọ́run ní ọkùnrin tó pè mí lẹ́ẹ̀kan náà tí mo sì dá lóhùn. Ìdí tí mo fi dá lóhùn ni pé Ìsábà sọ̀nà bàbá mú yujibu. Ọdún tó jẹ́ ń dá lóhùn ni pé njọ́ títí ń sayé rẹ̀ bọ̀. Ọmọ mi ìfira mi hàn. Òòsà ní ń sìn. Àmọ́gbà tó ní sọ̀rọ̀ gbogbo ọ̀sà ló pè ọ̀làmúyú jíbú. Àlámúyú jíbú. Dáadáa lóhùn. Wọ́n fún un ní ntọ́fẹ́. Ọlọ́run á ní àwọn ọ̀sà ni wọ́n kò jẹ̀bi o. Ntọ́fẹ́ tó béèrè ni wọ́n kò ní lọ́dọ̀ ní ojú wọn fún. Wẹ́tà sọ mẹ́ta àlámúyú jíbú. Nígbà tí òrí ntọ́fẹ́ ń bẹ̀, ọ wá pé èmi tí mo ní lọ́dọ̀. Sẹ́mi tí mo ní lọ́dọ̀ tó wá dáa kémi ọmọ fún un. فأي فريق بين الصنم والصمد. Bẹ́ẹ̀ni náà bá dá lóhùn, a ṣe pé mi Ọlọ́run pẹ̀lú àwọn òòṣà náà á dín kankan náà nù. Allahu Akbar. Bàtọ́ béèrè lọ́wọ́ tí wọ́n láwọn ò ní, tẹ́mi sì ní, kí ló fẹ́ mú mi mọ́ fún? Allahu Akbar. Kí ló fẹ́ mú mi mọ́ fún? Ẹ jẹ́ fún gbà mo ní, bẹ́ẹ̀ni náà bá ti wá fún yóò ṣírò gbogbo abákanná. Ọlọ́wọ́ wọlé gbọ́dọ̀ sọ̀mọ́dún ẹ̀yọ̀ kan. Wọlé gbọ́dọ̀ sọ̀mọ́dún ẹ̀yọ̀ kan. Tẹ́rù Ọlọ́run náà wí. Tẹ́rù Olúwa náà wí. Tọ́ba mi sì ní ntọ́ fẹ́ ni mo fún ọ. Tọ́ba mi ní ntọ́ bẹ̀rẹ̀ mo fún ẹ. Gbogbo èmi pẹ̀lú rẹ tá a bẹ̀ ń bí. Gbogbo èmi pẹ̀lú rẹ tá a wà níyà yín lónìí. Oore tí wọ́n lò ní rí wọn, Ọlọ́run ó fi lé Ọlọ́run. Oore tí wọ́n là ní rí wọn, Olúwa yóò jẹ́ wọ́n fi lé Ọlọ́run. Nísìnyí náà ni o. Kò ní dọ̀la o. Insha Allah. Pẹ̀lú ògo tọ́lọ́run ni o. Gbólóhùn tọkùnrin ní wílẹ̀ kan ṣoṣo. Gbólóhùn tọ́lọ́kùnrin náà wílẹ̀ kan ṣoṣo. Òun làwọn wá wí nígbà méjìlá. Òun la wí nígbà méjìlá tí ń ṣe 12. Mo sọ fún ọ pé tọ̀ bá rí wí ìṣòro ni. Làbí nígbà ọ̀bá rí wí ìṣòro bẹ́ẹ̀ o. Àmúgbà tó ti rí wí. Òun ti rí wí. Pẹ̀lú ògùn Ọlọ́run. Pẹ̀lú ògùn Ọlọ́run. Pẹ̀lú agbára Ọlọ́run. Pẹ̀lú agbára Ọlọ́run. Pẹ̀lú àṣẹ Ọlọ́run. Pẹ̀lú àṣẹ Ọlọ́run. Pẹ̀lú títóbi Pẹ̀lú Ọlọ́run. títóbi Ọlọ́run. Pẹ̀lú bùháyà Pẹ̀lú Ọlọ́run. bùháyà Pẹ̀lú Ọlọ́run. jàlálà Pẹ̀lú Ọlọ́run. jàlálà Ọlọ́run. Tẹ́mi pẹ̀lú rẹ bá béèrè. Ètèmi pẹ̀lú rẹ tá a bá bẹ̀rẹ̀ láyè yìí lónìí. Pàtó ẹgbẹ́ lomi ò ní Ọlọ́run ló ní. Pàtó jẹ́ sí pé èlòmí ò ní tí ó fún Ọlọ́run náà ló ní o. Ọlọ́run náà yóò fi lé wa lọ́wọ́. Olúwa náà yóò fi lé wa lọ́wọ́. Ẹni yàtọ̀ sáwọn àgbàlagbà tí bùkátà wọn ti bí yá. Yàtọ̀ sáwọn àgbàlagbà tí bùkátà tí wọ́n ti bí yá tẹ́lẹ̀tẹ́lẹ̀. Àwọn ọmọ kéékèèké wáyé tí bùkátà yóò ti bí yá. Àwọn táwọn aranjú mọ́ bùkátà tí bùkátà aranjú mọ́ wa náà. Ẹja dìde ká Ẹ tẹ́wọ́. jẹ́ àdìde ká tẹ́wọ́ ẹ bá àwọn àgbàlagbà ẹ lẹ̀ o. Wọ́n á wo bùkátà ń wò wá, àwọn àgbàlagbà ń wo kíní à. Á wí lẹ́ẹ̀mẹ́ta sí. Àwọn ilé ẹ̀mẹ́ta sí. Àwọn àṣẹ òtúbà rẹ̀. A ṣe ojúbà rẹ̀. Sọ pé yá sọ́mọ̀t. Yá sọ́mà. Yálòdè àgbà ti dé. Yálòdè ha.
lóde ẹlẹ́kùn ẹ̀jọ̀gójè. tọ wọ́n ní àwọn náà ní bùkátà. àwọn aṣọ nígbàlẹ̀ ti jẹ yálòdì ti jẹ gbogbo ayé. nínú bùkátà yín. nínú bùkátà yín. iná ní kílù yọ da. òun ẹni kílù yọ da. sí. nínú ẹni tí wọ́n fi yìn lẹ́wà. nínú ẹni tí wọ́n fi yìn lẹ́wà. lásìkò yín. lásìkò yálòdì. gbogbo eré tí ò sí lóde. gbogbo eré tí ò sí lóde. bí n tí mo sọ fún bàbá tí mi ń jó ní. bàbá sọ fún ọ́n jó ní. lásìkò yín. lásìkò yín gbàtà àwọn ọdún mẹ́ẹ̀ẹ́dógún. bàbá sọ mẹ́ẹ̀ẹ́dógún. lásìkò yín. lásìkò yín. ni gómìnà yí dé. gómìnà yí dé yìí. àsìkò yín yálòdì náà. àsìkò yín yálòdì náà nù. wọ́n wà nù tàgbé àwọn wo ni wọ́n wà lérí pósìtì náà. wọ́n ní yálòdì kìíní. yálòdì kìíní àsìkò rẹ̀ ni. wọ́n jọ lọ sáà. lọ sáà pẹ̀lú bàbá tì mí ni. ọlọ́run o. ọlọ́run ọba wa. gbogbo ẹni tí bùkátà kan ń bà lẹ́rù àbí ń já láyà. gbogbo ẹni tí bùkátà kan ń bà lẹ́rù àbí ń já láyà. nínú gbogbo àwọn táwa yìí. nínú gbogbo àwọn táwa láyè yìí. kí bùkátà náà bí yá láti sè é. kí bùkátà náà bí yá láti sè é lọ. sọ pé yá sọ́mọ̀t. yá sọ́mọ̀t. yá sọ́mọ̀t. yá sọ́mọ̀t. yá sọ́mọ̀t. yá sọ́mọ̀t. tani yẹrẹ kan sí. bẹ́ẹ̀ rẹ láàrin yìí lẹ́ẹ̀kan sí. náà o ní àwa kéwùtúbà rẹ̀. àkéwùtúbà rẹ̀. gbogbo wa náà lájọ ké. gbogbo wa lájọ ké. o ní àníyàn mi tẹ́lẹ̀. àníyàn bàbá tẹ́lẹ̀. ọbẹ̀ ní gbogbo ẹni tó. 1,000 náà. ọmọ wa fi rẹ̀. ọmọ. Allah sọ̀mọ́